Hello, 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 eyin eyan mi. Mo bọ́ síta láàárọ̀ yìí láti wá sọ̀rọ̀ because I just have to come out and say something. Èmi bí mo ṣe wà yìí, nǹkan tí mò ń ṣe lénìí yìí, mi ò rò pé mo ṣe rí. Kí n jáde sí ìta báyìí kí n máa sọ̀rọ̀. Mi ò kí ń ṣe nítorí pé mo láì kí n máa wà lórí ọwọ́ mi. Mo dẹ̀ wò ó pé nǹkan tí ò bá kí n ṣe tèmi, kò yẹ kí n máa dá sí pé kí n kàn ṣáà wà lórí ọwọ́ mi. Bí mo ṣe wà yìí, mo láìkí fàájì gan, mi ò láìkí trouble, mi ò láìkí wàhálà. Ọ̀rọ̀ tó wà níta yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó kọyàn lómi nù. Nǹkan tó ṣẹlẹ̀ yìí nípa Bàbá Ìjẹ̀shà yìí, ọ̀rọ̀ tó lágbára ni téèyàn ò lè sùn. Èèyàn ò lè sùn, ṣe ni àyà ń ṣe gbigbigbigbigbi, báwo ló di ṣe jẹ́ tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí sáìdì Bàbá Ìjẹ̀shà? Ó yà mí lẹ́nu gan ni, ó yà mí lẹ́nu gan. So, and this Baba Ijesha case, I just have to come out and say something. Nítorí pé Baba Ijesha, èèyàn tí mo mọ̀ dáadáa ni o. Èèyàn tí mo mọ̀ dáadáa ni Baba Ijesha. Èèyàn tí mo súnmọ́ gidigidigidi gan ni. Ẹ̀yin ilé mi lébùté Nìkòròdú ni Baba Ijesha kọ́ ilé kan sí tó ń gbé. Ó súnmọ́ mi gan. Baba Ijesha, mo máa ń wò wípé Baba Ijesha, bí èèyàn tí bí mo ṣe rí, kò ń ṣe èèyàn tó lè, tó máa ń sáré sí obìnrin. Kò ń ṣe èèyàn tó fi bẹ́ẹ̀ láìkí obìnrin. Mo máa ń wò pé Bàbá Ìjẹ̀shà, ṣé ìwọ ní nǹkan tó ń pè ní nǹkan ọmọkùnrin ṣá? Ṣé mo máa ń bí pé Bàbá Ìjẹ̀shà, ṣé ó ní nǹkan tó ń pè lọmọkùnrin ṣá? Torí pé tí ọ̀rọ̀ lóbìnrin dé báyìí, Bàbá Ìjẹ̀shà máa ń sá sẹ́yìn ni. In fact, mi ò lè tiẹ̀ lè sọ pé mo mọ Bàbá Ìjẹ̀shà pẹ̀lú girlfriend ẹyọ kan báyìí. Mi ò lè sọ pé mo mọ̀ ọ́n. Torí ó máa ń ṣe bí òkóbó. Bàbá Ìjẹ̀shà máa ń ṣe bí òkóbó ni. Bó ṣé rí ẹyin èèyàn, jẹ́ kí n sọ kankan fún yín. Ṣé rí kinní kan láyé tí mo mọ̀ ni wípé ìwọ ẹ̀dá tó bá ní ìṣòro, má máa wá ìṣòro kiri ọ̀dọ̀ ọ̀rẹ́. Má máa wá ìṣòro kiri ọ̀dọ̀ ọ̀rẹ́, má sọ pé ọ̀rẹ́ ló lè là mí, ọ̀rẹ́ ló lè gbé mi ga, ọ̀rẹ́ ló lè bá mi tó ìṣòro mi. Kí ló dé tó bá ní ìṣòro tó lè képe Ọlọ́run ọba? Kò sọ fún Ọlọ́run pé Ọlọ́run jọ ṣàánú mi, nítorí pé Ọlọ́run tèmi mọ̀, tí èmi máa ń pè, Ọlọ́run tó ń gbọ́ àdúrà mi ni. Ó máa ń gbọ́ àdúrà nítorí pé gbogbo wa tẹ rí Ọlọ́run fún ní àṣẹ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tẹ dẹ̀ rí yẹn, ó máa ń lísìn láti gbọ́ gbogbo ẹ̀bẹ̀ kálukú. Ó dẹ̀ máa ń dá wa lóhùn lásìkò tó tọ́ àti àsìkò tó yẹ. Àwa ẹ̀dá Ọmọ-Ádámọ̀ la máa ń kánjú. Mo bìlíìfù wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìṣòro Bàbá Ìjẹ̀shà ná àtìlé lórí. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò nígbàgbọ́ pé Bàbá Ìjẹ̀shà ní nǹkan tó ń pè lọ́mọkùnrin. Mi ò nígbàgbọ́ pé ó ní. Ẹ̀yin náà wá wò ó, wọ́n ní Bàbá Ìjẹ̀shà, wọ́n ló ṣe nǹkan yìí ní ọdún méje sẹ́yìn, 7 years ago. Now ó wá padà wá, ẹ wá sẹ́ẹ̀ tiẹ̀, 14 years to 7 years ago. Ẹ wá sẹ́ẹ̀ tiẹ̀, ẹ wá ní, ó wá sẹ́ẹ̀ tiẹ̀, wọ́n sẹ́ẹ̀ ti Bàbá Ìjẹ̀shà, wọ́n lókè, wọ́n ti mọ́lé pẹ̀lú obìnrin. Àbí nǹkan tí mo sọ yẹ yín, torí pé mo rí fídíò tí Ìyábọ̀ Òjó post. Mo rí fídíò tí Ìyábọ̀ Òjó post, mo wo fídíò yẹn, mo wò ó, mo tútù wò. Fídíò yẹn bí mo ṣe ń wò ó, ṣe ló dàbí pé wọ́n hàt lórí ẹ̀. Ó dàbí pé wọ́n hàt, ó dàbí pé àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣe ló ń sọ lé lórí. Sí nǹkan tí Bàbá Ìjẹ̀shà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí mo ṣe rí fídíò yẹn nìyẹn. Àti gbogbo àwọn èèyàn, nǹkan á kàn tiẹ̀ ṣẹlẹ̀ ṣáá, gbogbo àwọn èèyàn wọ́n á kàn dé bọ́ sórí social media. Eléyìí máa wí tiẹ̀, tọ̀hún máa wí tiẹ̀, eléyìí máa wí tiẹ̀, tọ̀hún máa wí tiẹ̀, wọ́n kàn dé máa sọ̀rọ̀ ṣáá, ṣáá. Bọ́n kíni kan lè mí believe tí mo nígbàgbọ́ nínú wípé tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, ó yẹ àtúnṣe ló yẹ ká máa wá, kò yẹ ká máa bàájẹ́ sí. Ṣé rí gbogbo èèyàn tó bá wà lórí ilẹ̀ alààyè tí ò tíì kú, kò tíì mọ ikú tó máa pa wọn? Tẹni tó dé la rí, a tíì mọ tẹni tó ń bọ̀. Àtọ́ a ti tẹni tó dé la rí o, a tíì mọ tẹni tó ń bọ̀. Ìwọ tó wá wà lórí alààyè, tó wà lórí ilẹ̀ alààyè, tó ń mí, tó ń ṣe dáadáa, tọ́lọ́run kẹ, tó ní lárí, tó rò pó ti débi tó ń lọ, tó wá wò wípé ìbàjẹ́ débéyàn kan kó wá múra sí, kó ló fẹ́ báyé onítọ̀ ń jẹ́ sí lókàn. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé yìí, tó bá ní pé ìṣòro dé bá ẹ̀dá, ìṣòro yẹn wọ́n fẹ́ máa dákun, Ọlọ́run máa bá tó onítọ̀ ń jẹ́ ni. Gbogbo ẹnikẹ́ni, obìnrin ni ọkùnrin ni, tó ń bí nínú obìnrin, tó wá ń bọ́ síta, tó ní pé ọkàn ní ìṣòro, òun fẹ́ bá, òun fẹ́ máa dákun ìṣòro yẹn, Ọlọ́run á bá ìṣòro yẹn jẹ́ ni. Ìyábọ̀ Òjó, jẹ́ kí mi sọ kinní kan fún ẹ. Èmi mọ̀ wípé Ìjẹ̀shà, ọ̀gá ẹ̀ ló jẹ́ lónìí nínú film industry yìí. Tí àwọn aráàta, àwọn díẹ̀ sábàtì wá ń ṣe irú nǹkan tó ń ṣe yìí, Ìyábọ̀ kò yẹ kó tọ́ sí ẹ. Kò yẹ kó bọ́ síta, kó post irú fídíò yẹn.
ko tun wa ye ko tun ka won friends e ke tun wa lo si enu gate yen ke ma so wi pe ti won ba release ijesha se le ma pa sibi e ma pa sibi ni e ma pa sibi ni se yan ko wa lori ile alaye yi to ma pa yan to ma wa so pe ohun ma gbe ile aye freely mi o ti ro ni to ohun ijoba lori ko se be awon ori nkan to sele bo eyin ni e ma pa okay pa ke wa ma gori ile alaye to wa ko ma se ma nse niyan e pa ke wa ma gori ile alaye e pa ke ma gori ile alaye olorun ma fi isoro wa mu wa olorun ma fi isoro wa bi wa nkan sele atusele e ke ma wa gbogbo yin kan soro e kan soro e kan soro sha e kan soro sha to ba ku gbogbo yin ma tukun e ma lo sin e ma ma so pe ah o ma se o ma se igba ta ni igba ta wa lori ile alaye yi ohun lo ye ka ma se dada sira wa ti isoro ba sele ko nkan to sele ko seni ti o kan ko seni ti o fi ile tori gbogbo wa la lo mobirin lo ta mo mo pe abiyamo ni gbogbo wa o ko si eyan kan ninu wa ti o kin sabiyamo ateni to bi ateni ti o bi abiyamo ni gbogbo wa ti nkan ba bayi de sele to ba sele ba se ma atusele ka ma wa o ko ye ka ma da kun soro eda e ma je ka ma da kun soro ara wa e ma je ka ma da kun soro ara wa e ma je ka ma da kun soro ara wa e je ka wa atuse si nkan to wa nle yi e je ka wa atuse atuse lo ye ka ma wa si nkan to wa nle yi atuse ko se ka ma baje si e wo ko se en to wa lori lalaye titi oni deba ti je sa lo de o ti je sa lo de la npariwo kakiri ti kaluku si ma wa deba tori mo bu eyan to nsoro yi gbogbo wa patapata le lese gbogbo wa patapata nkan ti kokan ninu awon to nsoro to mura kokoko to nle fofo yi ni gbogbo yin ko si nkan ti wa te wu underground oju yi ti je sa se lo gbogbo wa le lese eni ti le mo ba di barawo gbogbo wa le lese eni ti mo na eni ti le ba mo ba ni barawo kilode no kilode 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 awa ta te tun wa ni industry e de wa nse bayi nse bayi nse bayi e lo pa eron ni e pa okay nisin omo yen won ni 7 years ago 7 years ago ko se ni evidence ko se ni to ri ko se ni to ko se bayi e kan ro wi pe ije sa se bayi 7 years ago e wo film nigba to wo film won wa ri pe ije sa se bayi e wa set here 14 years to come e wa set here 14 years so 14 years so e wa set here e wa so pe okay ke ti won mo nu le ko tu se the same thing e beru olohun e beru olohun mo mo pe ti mo se yi mo mo pe ma wi temi fun mi mo reti e bu mi dada enu mi I don't care se gbo e ga mi o care nkan to ba wo anybody ko fe nu e wi eyin le lenu yin o kaluku lo lenu e ko yin sibi to ba wu nkan sele seyan eni ta ma wa ba se ma ra pada en to ye ka ra pada en to ye ka ra pada ka wa tun se si e wo mo ti so temi en to ba ta ba ko ma binu